fẹ́ ìrẹ́ ní máa bá lọ nígbà òjò nígbà ẹ̀rùn títí láì nífẹ̀ẹ́ wa ó máa bẹ. You remain in my heart forever. You are my dream. You are my lover. Turning, taking it tán o. Bílẹ̀ bá ń jó, bójò ń rọ̀, bá fẹ́fẹ́ ń fẹ́ gí àgbọn kìjàkìjà. Ìfẹ́ mi ò mà ní jábọ́. Ìgbà ọdún kan ni. Bólúgbó kò jí ire nígbó. Bóun wá fẹ́ mọ̀jò kò jí ire ní sàárẹ̀. Bí àtàndá bá ti jí ire, àbùṣe. Ǹjẹ́ ta ni mò ń pòwe o? Olúwaṣeyì ọmọ Àkàndé náà ni àyànfẹ́ Àtayélolú. Èjìrẹ́ ara ìṣokùn wíníwíní lójú orogún. Èjìwọ̀n lójú iye rẹ̀ o. Èyí fún jọ̀wọ́, èyí mẹ́rùngún. Adúmáradán àríkàyà rẹ̀ lónìí kí ọ délé. Bàbá tó bí ọlọ́mọ Àtàndá o. Ìwọ lọmọ oko mọ jẹ́ bí ọ̀rọ̀ yọ. Oko ta ẹgbẹ́ àjíbọ̀ ọmọ bá gbàjà. Ǹbàjẹ́ ń ṣe kíyà o. Kí mọ̀ ìlú bàbá tó bí ọlọ́mọ. Jáhélé o. Jáhélé bàbá tó bí ọlọ́mọ. Lẹ́hìn máa jẹ́ òwúyọ̀ ọkọ̀ lẹ́nu. Ọmọ abirù tọ̀tọ̀ lẹ́yìn. Ìwọ lóko má tẹ̀mí lẹ́hìn gbà tó yẹ níwá. Tí mò ń bá ojú tó yẹ nílọ. Àtàndá bójú bá ṣe méjì wọn àwòrán kéde nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹsẹ̀ ló ṣe méjì wọn ayé ẹ̀nà. Bí ìbàdí bá ṣe méjì wọn àjọ oko sóyè ní téńté. Ìwọ lọmọ Ajíṣọlá ọmọ ọ̀kẹ́lẹ́ ojú ogun. Ìgbà ọdún kan ni wàá mọ̀mí ayọ̀, wàá jẹun ìdùnnú, wàá wọ iye ńlá ṣan, wàá wọ bàtà oríire. Happy birthday to you.